kẹta ọmọ níṣe Ìdòwú ló lè jíire mẹ́bí tí ẹ̀ ń tálábà nínú ìbejì Ìdòwú ọdún rẹ̀ tún lẹ́kan lẹ́ni ó máa pẹ́ alọ́dún rẹ̀ tún lẹ́kan lẹ́ni ó máa pẹ́ o Àṣàbí ọmọ wọn níjẹ̀ṣà onílé òbí ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ wọn ò lè kalẹ̀ Ìjẹ̀ṣà kí n má jòbí ìdógbò Àṣàbí o ọdún rẹ̀ tún lẹ́kan lẹ́ni oore tuntun lé ọ àlọ́dún rẹ̀ tó lẹ́kan lẹ́ni oore tuntun lé ọ àìkú baálẹ̀ ọrọ̀ o àìkú baálẹ̀ ọrọ̀ o Àṣàbí ni ń wí fún yín pé